ẹ kú déédé wòye o ẹ̀yin ènìyàn wa gbogbo ibi tí ẹ bá gbé ń wò wá orúkọ mi ni Núrénì Àsàmú ọmọ Ràìní. atọ́nà Yorùbá tá a fẹ́ sọ lónìí òwe ni o tí Yorùbá bá sọ pé bí asẹ́ ṣe ń bínú inú ẹ̀gbọ́n rẹ̀ bí kòkò gì bẹ́ẹ̀ tí inú bá bí kòkò gì ẹlẹ́kọ̀ọ́ ní nǹkan dá. ohun tí a pè ní asẹ́ ni àwọn bàbá àmọ̀mọ́ wa máa ń pè ní kọ̀ǹkọ̀sọ̀ ní ayé jọ́un. wọ́n fi ń jo èlùbọ́ wọ́n fi ń ṣẹ́ ògì. ògì ni tí a máa ṣẹ́ tá a bá lọ lọ àgbàdo la fi ń ṣe ògì. àwa nígbà wá fẹ́ ṣẹ́ a ṣẹ́ sínú kòkò. ìgbà tá a bá fẹ́ ṣẹ́ tá a bá bù sínú asẹ́ ọmọ bínú yọmọ jòlòjòlò sínú kòkò. ká pé kòkò náà bá lọ ní àyẹ́ tó bá ti lu tàbọ̀ fọ́ kò ní lè gba ògì dúró mọ́. láti sọ pé bínú ṣe ń bí agẹsẹ́ inú ẹ̀gbọ́n bìrì kòkò ògì bẹ́ẹ̀ tí inú bá bí kòkò ògì ẹlẹ́kọ̀ọ́ ní nǹkan dá. ìwọ ọkọ àtìyàwó sùúrù la fi lólé ayé kẹ́nìkan jẹ́ asẹ́ kẹ́nìkan kó gbé kòkò ògì téèmù èyí ìbáṣọ pé ẹjọ́ máa jẹ́ asẹ́ yóò dà nǹkan rú o báyọ̀ lọ bá ń bá rìn tó àbá ṣe sùúrù pẹ̀lú ọ̀rẹ́ rẹ kẹ́nìkan jẹ́ asẹ́ kẹ́nìkan ojóbìnrin yín kò lè rọrùn àfi kẹ́ ṣe sùúrù. Yorùbá sọ pé bí asẹ́ ṣe ń bínú inú ọ̀gbọ́n bí kòkò ògì bẹ́ẹ̀ o tí inú bá bí kòkò ògì ẹlẹ́kọ̀ọ́ ní nǹkan dá.